Hi there, good morning, good afternoon, and good evening to you. That actually depends on your location from wherever you're watching me from right now. God bless you for joining me once again. You know that on this platform that we update you with the issues that fly around the space of social media. That is what we do on this platform. So I want to welcome you once again for another update. Yes, thank God that Queen Naomi Silekunola Oriyomi Hamzat and Mr. Fasasi, sorry, has been granted bail, and I know that immediately their bail condition is perfected, they will be able to reunite with their family. That is the update we got from the court in Ibadan yesterday. But there are some things that we are yet to know about the condition for their bail and some other issues that happened in the court yesterday. Now, based on the news that were released by the Punch newspaper, so the court yesterday actually fought the detention of Queen Naomi Silekunola Oriyomi Hamzat and Mr. Fasasi. So I'm going to read the details of that particular news from Punch newspaper to you today. So let's go there. God bless you. Justice KB Oluwa Olawoyin of the Oyo State High Court in Ibadan on Monday faulted the detention of ex-queen of Honor of Ife, Silekunola Naomi, and her co-defendants in the prison custody. The judge declared that there is no place in the Nigerian law for a holding charge which was used to detain Naomi alongside the owner of Ibadan-based broadcasting station, Oriyomi Hamzat, and principal of Islamic High School, Basono Abdullahi Fasasi at the Agodi Correctional Center. Yeah, the three defendants are facing criminal charges over the December 18 Christmas fun fair they organized for children in Ibadan, which tragically caused a stampede leading to the death of 35 children. In a ruling on Monday, Josie Olawanyi admitted each of the defendants who had been in custody since December 24, 2024 to bail in the sum of 10 million, 10 million naira each with two sorties in the like sum. There was no place for holding charge in the condition of and keeping them in custody would amount to an infringement of the rights, especially without taking them to the right court that contain that could entertain the charges against them. Justice Olawanyi remarked in his ruling. The judge also remarked that the tragic sorry, that the tragic stampede was not a premeditated act, and so the defendants were entitled to bail. He said the shorty must be landed. So he said the shorty must be landed properties owner within the court jurisdiction and must be willing to deposit the document in the court custody. The judge also barred the defendant from traveling abroad by directing them to deposit their passport at the court registry. Furthermore, the defendants were also barred from granting press interview pending the conclusion of their trial. Hamzat lawyer Adekunle Sobaloju San, during an interaction with journalists after the court session, expressed optimism that his client would regain freedom on Monday. Sobaloju said the court delivered a ruling on bail application filed on behalf of Hamzat, and in that well-deserved ruling, the court granted his application for bail, which means he has been directed to be released by the prison custody on bail. We are going to perfect the bail, God willing, immediately. Asked to comment on the new murder charges filed by the state government
against the defendant. The son said his client have not been served. We read it on social media just the way you read it, and we have not been given any formal charges by the state. He said, meanwhile, the Oyo State Magistrate Court in Ijagoku was on Monday informed that the State Directorate of Public Prosecutions has established a prima facie case against the defendants and sanctioned their prosecution. The state prosecution, the state prosecuting counsel, Mr. Sikuru Opaleye, made the announcement during Monday hearing at the magistrate court. He, however, noted that the defendants were not in court and they were at the same time appearing before the state high court. The case has been duplicated, the prosecution said. The prosecutor said, the Directorate of Public Prosecutions has rendered the advice awaiting the filing of information at the High Court. In view of that, we pray the court for an adjournment for mention. The Chief Magistrate, Mrs. Olabisi Ogunkomi, adjourned the matter until January 27. So that was the details of the hearing yesterday at the High Court in Ibadan. And according to that statement released by the Punch newspaper, it was noted that the three defendants, Queen Naomi Silekunola Oriyomi Hamzat, Mr. Fasasi Abdullahi, has been granted bail with a sum of 10 million naira each and 2 sortie each also. And also their travel document must also be submitted at the registry of the court, and they must not render any press interview until their case is finalized at the court of law. So that is the update, and that is what we're getting from there. And we believe that immediately their bail condition is fulfilled, they will have to reunite with their family members and their fans all over the world. So that is the update now. And meanwhile, Madam Seun Adeboye has come out now to also send warning to a lot of people that actually spoke against Queen Naomi Silekunola Oriyomi Hamzat about the stampede in Ibadan. And she said a lot of people must come out to apologize because of what they said and what they did starting this case. Not fair, and it is not good that they should be saying that for Oriyomi, who has spent most of his time fighting for people, and Queen Naomi, people have benefited from this foundation before now. And why should people be coming online to say all sorts of things? So those are the things that Madam Seun Adeboye said in that chat, and which I would love us to listen very well and to watch this particular chat that she made after she did some hours back. So guys, I want us to go there and listen to Madam Seun Adeboye on this matter. So thank you and God bless you. Kí ló ṣe lọ ẹ̀yin ọmọ ènìyàn, kí ló ṣe yín tẹ́ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ? Aráyé, ẹ yí wá yín padà o, ẹ jẹ́ ká fẹ́ t'Olúwa. Aráyé, ẹ yí wá yín padà o, ẹ jẹ́ ká gbọ́ t'Olúwa. Kò sí nǹkan kan tá a fi ń gbọ́ t'Ọlọ́run ju wípé ká máa fi ìfẹ́ hàn nínú gbogbo. Kò sí nǹkan kan tá a fi fẹ́ t'Ọlọ́run ju wípé ká fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara wa. Gbogbo ohun tí èèyàn bá rò wípé òun fẹ́ kó ṣẹlẹ̀ sóhun ni kó máa rò sí ọmọlàkejì. Gbogbo bí èèyàn bá ṣe fẹ́ kó rí fún òun náà ni kó ṣe máa rò sí tọmọlàkejì. Bẹ́ẹ̀ nìkan bá tiẹ̀ ṣe èèyàn kan,
èwo ni títí ẹ láti máa bá àwọn èèyàn yaró? Ẹni tí nǹkan bá bà ló máa ń bínú tó máa ń fa gbogbo ara ya. Àwọn kọ́kọ́ tiẹ̀ wá sí mi lọ́pọlọ. Ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ sọ yìí ná. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí mò ń wo iye, ìpè kankan ò ní ràn yín lágbára Ọlọ́run Olódùmarè. Ìpè kankan ò ní ràn ọmọ yín ní agbára Ọlọ́run Olódùmarè. Yes, Abod, for what you have done during this case, anybody tó bá lóun ṣépè fún yín, wàláì, ìpè yẹn kò ń ṣe tiyín. Bọ́ ṣépè fọmọ yín kò ń ṣe tọmọ yín. Bí pẹ́pẹ́yẹ bá jẹ òkúta, omi ló máa fi ṣùdànù lágbára Ọlọ́run Olódùmarè. Because I've always been watching your shows. Tí n bá dẹ̀ wo shows nígbà míì, tí n bá wo comments láyé ìgbà kan, tí n bá ráwọn èèyàn tó ń ṣépè lọ rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ nígbà míì máa rẹ́rìn. Màá ti mọ̀ wípé òkè, bóyá nínú àwọn èèyàn tó ń ṣépè yẹn, bóyá àwọn tí wọ́n jẹ́ ti ẹni tí ẹ ń kọjú sí, bóyá àwọn náà ń ṣépè. So irú àwọn yẹn máa ń right lójú mi. Bóyá àwọn èèyàn kọ́ dẹ̀ ń gbarata, èmi ò kí ń sọ pé èèyàn wrong. But most of the times tí mo bá ń wo show àǹtí ẹ mọ̀ pé èmi ò kí ń fi gbogbo ara rí negatives. Àkọ́kọ́ náà mo study woman yìí pé wọ́n máa ń pẹ́ kó tó sọ̀rọ̀. Tó bá wá sọ̀rọ̀, he will face the facts. He's very bold, she's very bold, and she will just say everything as it comes from her heart. Nǹkan kan ni mo tún wá like àǹtí yìí fún. Mo mọ qualities tí mo fi like àǹtí yìí. Mi ò ń ṣọmọ ewé ò ṣe mọ̀. Lára àwọn qualities yẹn ni pé àǹtí yìí kì í bá ọ̀tá jà débi pé kí ọ̀tá kó parun dànù. Àwọn bloggers máa ń ṣépè fúnra wọn, ìyẹn dúró rè. Gbogbo wọn ló ń ṣépè fúnra wọn. Bẹ́ẹ̀ nìkan bá ṣépè fẹ́ nìkan, ẹnìkejì náà máa jáde, òun náà máa ṣépè fẹ́ lómi. Mi ì sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. Ẹni tí èèyàn bá nà lára ń ta. Ṣùgbọ́n tí àǹtí yìí bá tún rí pé ẹni tó ń bá ṣọ̀tá tún fẹ́ já sí kòtò, á tún jáde, á tún fún ẹni advice kó má bàa já sí kòtò. Tí n bá rí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lára èèyàn, ẹni yẹn ti win heart mi. Ẹni tó ń wá láti save ọ̀tá pé o nǹkan báyìí tó ń ṣe o, báyìí o, lọ ṣe báyìí o, torí pé mi fẹ́ kó já sí kòtò. Irú ẹni yìí wá support àwọn èèyàn, ẹ̀dẹ̀ wá rò wípé wrong. Tó bá jẹ́ wípé àǹtí rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn sí Oriyomi Hamzat àti Queen Naomi bí nǹkan tó wrong, believe me, she will never come out to support them. Àǹtí òyà ní sọ̀rọ̀ ni. So gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣépè fún ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, kọ́lọ́run kó dáríjì wọn. Ọmọ Ọlọ́run làwa ò kì í ṣépè. Èpè báwo? Kí ni tí wọ́n ṣe jẹ mọ́ èpè? Mo wo analysis èpè kan, mo wo gbogbo nǹkan tó wà ń bẹ̀, ṣé ó jọra wọn ni? Àfáà kan náà tí mo like ọ̀rọ̀ ẹ̀, àfáà yẹn náà sọ pé Governor Ṣèyí Mákindé wọ́n lọ síbì kan, àwọn gunmen lọ síbì kan tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo orílẹ̀-èdè, tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà. Ẹ wá rí gọ́vnà kan tó sọ wípé n tó ṣẹlẹ̀ yìí o, èmi ni, nítorí pé mi ò provide security. Kí ni ìyẹn ṣe farajọ stampede? Kò jọra wọn rárá. Ó yàtọ̀ síra wọn gédégédé. Ó yàtọ̀ síra wọn gédégédé. Bó tiẹ̀ jẹ́ wípé gọ́ọ̀mẹ̀ntì ń jẹ̀bi wípé wọn provide security. Amẹ́ríkà fẹ́ secure ìlú wọn ju bọ́n ṣe secure ìlú wọn tó yẹn. Kó tó di wípé agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ wọlé nígbà yẹn tó bẹ̀rẹ̀ sí ní dáná sóríṣiríṣi. Ìyàtọ̀ tó kàn wá ń bẹ̀ ni wípé nígbà tí ogun bá wọlé sí irú àwọn developed country,
àwọn ìjọba tí wọ́n tètè máa ń dìde láti save àwọn ẹ̀mí èèyàn, láti dóòlà àwọn ẹ̀mí èèyàn wọn, àwọn rí àwọn ẹ̀mí èèyàn wọn bí ẹni tí ó wà important. So gbogbo nǹkan tó bá gbà ni wọ́n máa ṣe láti rí pé wọ́n dènà gbogbo àwọn nǹkan tó wọlé bí àjálù. Eléyìí tó jẹ́ ti Nàìjíríà ni wípé àwọn tó ń gbé àjálù wọlé, àwọn ìjọba tiwa tún máa jókòó pẹ̀lú wọn wípé kí lẹ fẹ́ gbà. So àwọn tí wọ́n ń gbé àjálù wọlé ní Nàìjíríà máa ń di ọba, ìjọba máa ń di ìjòyè. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. So tí gọ́ọ̀mẹ̀ntì bá lọ síbì kan tó bá lọ ṣe ọṣẹ́, tẹ́ bá tún wá rí ẹnìkan tó jẹ́ olórí nínú ìlú tó sọ wípé ẹ má bínú, èmi ni, ẹ̀ẹ́dẹ̀ tún appreciate ẹ̀. Mi ò tí ì rí ìjọba, mi ò tí ì rí leader nílẹ̀ lólórí ní Nàìjíríà ní gbogbo ìgbà tí a ti ń fèsì oríṣiríṣi àjálù tó jáde tó sọ wípé èmi ni. Ṣèyí Mákindé ló ṣe. Irú ẹni bẹ́ẹ̀ yẹn a tún wá ń gbé ṣépè, irú ẹni bẹ́ẹ̀ yẹn a tún ń bú, irú ẹni bẹ́ẹ̀ yẹn a tún ń bàjà. Me understand. So kí ni ti Aunty Esabod, kí ni ọ̀rọ̀ rẹ̀ ṣe jẹ mí pè? Nítorí pé ó rí òdodo ó sọ. Èpè yẹn ò ní jẹ́ tiyín lágbára Ọlọ́run. Èpè yẹn ò kí ń ṣe tiyín. Mo tún repeat ẹ o, mi ò ń ṣọmọ ewé. I'm saying the facts. Òótọ́ ni mo máa ń kọjú sí. Mi ò dẹ̀ ṣe láti gain favour lọ́dọ̀ ẹnì kankan. Kẹ́nìkan máa ṣépè fún èèyàn tó support àwọn èèyàn tó fẹ́ ṣe oore. Ẹnìkan náà send voice note sí mi. Mo béèrè lọ́wọ́ bọ̀dá yẹn pé ta ló send voice note yìí sí yín? Mi ò mọ̀ bóyá forwarded note ni, bóyá forwarded VN ni, òun ni ò jẹ́ kí n gbé síta. Tó bá yẹ pé forwarded VN ni tó ti go viral, mi ì bá play ẹ̀. But èmi máa ń caution, mi ò kí ń fẹ́ kí ayé èèyàn tọwọ́ mi bàjẹ́. Note that. Bó ti wulẹ̀ kó jólúbi tó, wàá kó ní tiẹ̀ níwájú ni. Mi ò kí ń fẹ́ káyé èèyàn tọwọ́ mi bàjẹ́. Bọ́yẹn ò ní kárí òótọ́ ọ̀rọ̀ ká má sọ. The person, I don't want to give him, a rotten adjective. Mi ì bá fún ní adjective kan tó burú gan sìn. Èèyàn tó súnmọ́ mi ló send ẹ̀ sí mi. Ẹni yẹn, èmi àti wọ́n ti jọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Oriyomi. A sọ good side ẹ̀, a sọ weak side ẹ̀. Kò sẹ́nì kankan tí ò ní weak point. Gbogbo wa la ní weak side wa. Gbogbo wa la ní ibi tá a kù sí. Ẹni tó bá sọ pé òun ò níbi tó òun kù sí, ó ti dọ́gba pẹ̀lú Ọlọ́run ni. Wèrè lẹ́ni yẹn, wèrè. Ẹni tó bá ń wò wípé òun perfect ní everywhere, o ò lè perfect. You can never be perfect. Ọlọ́run nìkan ló bá onídéédé. Ọlọ́run nìkan tó tún wá jẹ́ ọba onídéédé yẹn, àtún gbà pò perfect. That is why tó yẹ pé tí nǹkan mi bá ṣe ẹ́ wà máa ní Ọlọ́run, kò yẹ kó jẹ́ èmi. Once tó o bá ti gbà pé o perfect, tó o bá perfect lóòótọ́, tí ẹnìkan bá ṣe nǹkan tó bá kù díẹ̀ káàtó, má lọ gbé cross wá wípé kí wọ́n ní ilẹ̀ mọ́. Torí ẹni tó ṣẹ̀ sí yẹn, apá ni, ìtàn nìwọ. Ó ṣẹ̀ sí apá lè ní nìyẹn. Ó máa ṣẹ̀ sí tán lọ́la. Ọ̀dẹ̀ yẹn ó ń sọ nínú ohun tí mo yẹ sọ pé tó bá yẹ pé viral ni màá gbé síta, but bóyá ẹni yẹn send ẹ̀ sí wọn tí n bá wá gbé síta, bọ̀dá tó send ẹ̀ sí mi yẹn máa dàbí ọ̀dàlẹ̀. Bọ̀dá yẹn ni mo protect tí mi fi gbé voice note yẹn síta. Ó máa dàbí ọ̀dàlẹ̀ pé a mú send nǹkan sí yín, ẹ dẹ̀ wá ń send ẹ̀ sí gbogbo èèyàn, ẹ lọ wo nǹkan tó dà. Àwọn èèyàn dẹ̀ máa ń dá voice èèyàn mọ̀. N tí mo ṣe máa ń wà skeptical láti gbé voice note àwọn èèyàn síta nìyẹn, because tí n bá sọ̀rọ̀ nínú mọ́tò, àwọn èèyàn ní ẹjọ́ ẹ̀yin ní Seun Adeboye tó ń ṣe program níbi báyìí, ẹni tó bá wà ní Ìbàdàn mention Ìbàdàn, ẹni tó bá wà lẹ́kọ̀ọ́ mention Èkó. Mo ní yé voice lásán, so mi ò kí ń fẹ́ sọ̀rọ̀ nínú mọ́tò gan. Ìdí tí mi ò ṣe gbé síta nìyẹn. Ó ń sọ wípé ẹ máa wo nǹkan tó ṣẹlẹ̀ sí Oriyomi nígbà àkọ́kọ́. Kí ló ṣẹlẹ̀ sí Oriyomi nígbà àkọ́kọ́? Ara èèyàn ò yá, ó gbéyàn sínú mọ́tò láti gbé lọ hospital, ẹni yẹn dákẹ́, ó di wàhálà sí lọ́rùn. Kí ló wá ṣẹlẹ̀ sí Oriyomi nígbà àkọ́kọ́? Nígbà tó jẹ́ pé tẹ́yìn bá gbé mọ́tò yín tẹ́ bá ń lọ lójú ọ̀nà, bẹ́ẹ̀ bá rẹni tó ń kú lọ, ẹ lè gbé. Àwọn ọmọ tó kó sínú bẹ̀yẹn tó ń tọ́jú yẹn, mo tún gbàdúrà kó má dọ̀ràn sí lọ́rùn, because if any one of them gives up, wọ́n á ní ó ti lọ lò wọ́n ni. Gbogbo àwọn ọmọ tó ń ṣàkàkiri lórí títì, wọ́n á ní toró ní ìdí ẹ̀jẹ̀ tí ó máa lò
constantly ló jẹ́ kó máa kó wọn. Àwọn ọmọ tó gún lé níbi táwọn onísùmọ̀mí wọlé sí nígbà kan táwọn kan rọ́ wá sí Ìbàdàn à ń wò wọ́n náà tá a bá sọ̀rọ̀ tá a comment tá a ṣe anything à ń wò wọ́n náà òun náà ò lè perfect náà ṣó jábọ́ látọ̀run ni àbújẹ́ kan nínú àwọn áńgẹ́lì kò lè perfect tán mi ò dẹ̀ ní fi ibi tí ò perfect èmi ní fi bu torí èmi náà ní tèmi ó ṣa gbogbo àwọn ọmọ yẹn Johnson wọ́n ń ṣàdúrà fún bóyá wọ́n kàn ṣílẹ̀kùn lọ́jọ́ kan bíi méjì ti kú nínú wọn gbogbo wọn máa tún jáde wọ́n á ní ṣe ló lò wọ́n Nigerians àmọ́ nǹkan tá a fẹ́ ìjọba tó ṣe ìjọba tó ṣe nǹkan tí ò dáa a máa bu tí ìjọba bá ṣe tó dáa à ní mi àmọ́ nǹkan tá a fẹ́ how will you be cursing people like this lórí kéèsì yìí you can't curse anyone nobody can curse them don't curse them you can't curse Oriyomi torí kò lò wọ́n nídìrín yẹn sọ wípé ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí lákọ̀ọ́kọ́ ó lu àwọn ọmọ yẹn nì ọmọ 35 ó lu àwọn ọmọ yẹn nì tí wọ́n bá fẹ́ lòyàn ìwọ gọ̀gọ̀gọ̀gọ̀ débi wípé níbi tó kó àwọn ènìyàn sí táwọn èèyàn assemble sí níbẹ̀ yẹn ló máa pa wọ́n sí èṣù gan mọ̀ bó ṣe máa ń ṣe nǹkan ẹ̀ bí ṣe pé kán gba oúnjẹ yẹn tán kán délé wọn kán jẹ kán kú ìkan máa ṣẹlẹ̀ ńbẹ̀ story kan tó jáde lórí program bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́ tí wọ́n sọ wípé àwọn people yẹn wọ́n fún wọn lóúnjẹ ọ̀tọ̀ lóúnjẹ táwọn jẹ tí ẹyọ èèyàn kan tí ó là nínú àwọn tí wọ́n jẹ́ band boys àwọn olórin yẹn ẹyọ èèyàn kan tó là nínú wọn ló lọ sọ́dọ̀ Ayéfẹ́lẹ́ náà ẹran lásán ló gé jẹ kò jẹun àwọn èèyàn ṣe máa kú síbẹ̀ ṣé ojú agbo ni wọ́n máa ń kú sí ẹni tí wọ́n bá fẹ́ lòyàn téèyàn bá kú sójú agbo ẹ̀ ṣé kò mọ̀ pé òun gan ti dé lẹ́wọ̀n ni ṣojú agbo lẹni tó bá fẹ́ lòyàn máa ń kú sí that is one point I will not agree with that mi ò sọ pé kò ní spiritual undertone nínú but spiritual undertone ti máa mọ̀ pé ó ní nínú mo mọ̀ pé Oriyomi ni target àwọn yòókù yẹn kàn pé Naomi ló kó bá Oriyomi no dáadáa Oriyomi ló kó bá gbogbo wọn ó lò wọ́n ní ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ ni mo sọ fún bọ̀dá yẹn mo ní kẹ́ni yìí ló máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ VN ni so if anybody is now coming out cursing Esabod cursing Naomi cursing Oriyomi that person should go and ask for forgiveness mo mọ̀ pé ẹ̀ ní gbà torí ẹ lágídí you are very stubborn and obstinate to the truth but truth will stand thank God mo comment sí abẹ́ post kan tí Miriam Raji that versatile presenter from Kaduna ṣé Kaduna ni tó send sí mi tí mo lọ wò nígbà tó ní wọ́n ti add mọ́ àwọn ẹ̀sùn wọn mo ní mo dẹ̀ lálàá lóru mọ́jú ìjẹta mọ́jú àná ṣé ìjẹta mọ́jú àná ni àbí ìjẹrin mọ́jú ìjẹta pé Oriyomi dẹ̀ dé o adẹ̀ ń rejoice pẹ̀lú ẹ̀ but ayọ̀ wa yẹn ò kún dáadáa alámi máa ń ṣe pápápá ni thank God I wrote it because mi ní sáré jáde pé mo lálàá kan lẹ́yìn no thank God I wrote it kó tó di pé wọ́n fún wọn ní bail mo dẹ̀ sọ fún àwọn family mi mo ní mo dẹ̀ lálàá pé Oriyomi dé adẹ̀ ń rejoice pẹ̀lú ẹ̀ mo ní but inú mi ò fi gbogbo ara dùn tán adẹ̀ pray ilé ètò Ọlọ́run máa ṣe fún wa tínú wa fi máa dùn tán àwọn tó ń pray fún pọ̀ àwa tá à ń gbàdúrà fún pọ̀ àdúrà wa máa gbà lórí ẹ̀ mo mọ̀ pé ráwa alájà Kaola yẹn mi ò bú alájà Kaola lọ́jọ́ sí o èmi ò ń ṣojo o tí n bá sọ tó bá yẹ pé mo fẹ́ bú wọn ni màá sọ fún yín pé mo bú wọn but I cannot even abuse anybody online what I did will save a situation èmi àtẹ̀yàn kan ládìjọ́ jókòó ara àwọn ọ̀gá ẹlẹ́wọ̀n yẹn ni he was even commenting on it pé ẹ má jẹ́ ń sọ̀rọ̀ lọ síbẹ̀ irú àwọn èèyàn máa ṣàdúrà fún lábẹ́lẹ̀ àtàwọn èèyàn ńláńláńlá tó ní làákàyè wọn máa ṣàdúrà fún wọn lábẹ́lẹ̀ ṣẹ́yìn ò mọ̀ pákó bá pọ̀ nínú ọ̀rọ̀ yẹn irú principal yẹn ṣó tẹ̀ yẹ kó darapọ̀ ṣó tẹ̀ yẹ kó dẹni tán arrest rárá but àwa kọ́ la máa sọ òfin ni tó lágbára ju everybody lọ wọ́n wá release wọn on bail àwọn èèyàn kan tún wá ń bínú sí nǹkan tẹ́ fẹ́ ni wípé kan pa wọ́n ẹni tó send VN yẹn náà sọ wípé wọ́n sọ̀rọ̀ nípa àwọn ọmọ 35 tó kú wọ́n wá ń sọ̀rọ̀ nípa èèyàn méjì nígbà téèyàn kí ló ń bí yín nínú gan kí ni nǹkan tẹ́ fẹ́ gan
ṣé success àgídìgbò ló ń bí yín nínú tápá tí yín ò tí ì ká ni torí ẹni tó sẹ́ǹdì nǹkan yẹn sọ̀rọ̀sọ̀rọ̀ ni? ṣé nítorí pé ẹ̀yin ò tí ì ní agbára láti ní iléeṣẹ́ rédíò, àbí nítorí pé Ọlọ́run ò tí ì ṣoore fún yín? Orí oníkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni, àsìkò oníkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wò ó, tá a bá kọ owó tá a fi máa kú àlè lówó, tá a bá kọ ọmọ tá a fi máa kú àlè bímọ, tá a bá kọ ilé tá a fi máa kú àlè kọ́lé, kò dẹ̀ ṣe é yọ ọ̀yàn tó o bá ní tó o bá ń yọ ẹlòmíì, o fẹ́ fi oore Ọlọ́run tọ́lọ́run fún ẹ tàfàlà ni. Tí tébù bá yí mọ́ ẹ bìrì, o ò ní ríbi tó o máa gbójú sí mọ́. It is one segment of one of the programs I'm going to start very soon. Tí tábìlì bá yí mọ́ ẹ, o ò ní ríbi tó o máa sá sí mọ́. Ẹ̀yin tẹ́ máa ń flaunt lórí nǹkan tẹ́ ẹni tẹ́ máa ń fi àwọn ènìyàn kan ṣẹ̀sín, o ò lè fẹ́ ní kọ́kọ́ ṣẹ̀sín. Oore ni Ọlọ́run ló ń fún ni, kò ń ṣe ability ìbò ṣe ṣiṣẹ́ tó. Rárá, Ọlọ́run ni. Ọlọ́run ló ń ṣe. Olúwa ló lẹ́bùn, Olúwa ló lè gbà á, Olúwa ló mọ̀nà tá ò fi lò ó. Bóyá ó ṣe tán láti gbà lọ́wọ́ ẹ̀gàn ò tí ì mọ̀, kò sí nǹkan kan tó lè fi yọ̀yàn. Mo dúpẹ́ pé Ọlọ́run máa ń fún mi láròjinlẹ̀. So what exactly do you want? That the government should kill them? That the government should kill them? Mi ò sọ pé kò ní spiritual undertone nínú. Ṣé àwọn pé mo ti sọ pé eléyìí ò ń ṣe spiritual, eléyìí ò ń ṣe kíní kan. Mi ò sọ pé kò ní spiritual undertone nínú. Ó lè ní, but incident tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ó natural, but wọ́n lè ṣe ó yá lọ ṣiṣẹ́, ó yá lọ ṣe báyìí, wọ́n lè ṣe sórí Yomi ó dẹ̀ lè mú. Kò sẹ́ni táṣà sí ò lè mú. Àmọ́ nǹkan tẹ́nibọ̀dì ń ṣe lábẹ́lẹ̀. Fine, ó ṣẹlẹ̀ láwọn ibì kan. Governor Seyi Makinde sọ wípé Ọ̀yọ́ state ò kí ń ṣe Anambra, Ọ̀yọ́ state ò kí ń ṣe Abuja. Ẹ tún bú, Ọ̀yọ́ state ò kí ń ṣe Anambra, Ọ̀yọ́ state ò kí ń ṣe Abuja. Ṣebí ní ẹnu wípé bàbá yẹn sọ̀rọ̀ ní ṣé Ìgàngán ni bàbá yẹn ti sọ̀rọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ yìí èmi ni. Ṣebí ohun yẹn náà la mú sìn tá fi ń attack ẹ̀. That is what I'm saying. Tó bá yẹ pé bóyá ṣẹlẹ̀ yẹn ó sọ wípé ẹ lọ sin àwọn ọmọ yín o, oore ni wọ́n fẹ́ ṣe fún yín o, ẹ̀yin nígbẹ́ ẹ̀yin làwọ̀ ẹ̀yin ní kòkó bàbá sásùn. Ó yá Ọlọ́run àfòfò rẹ̀ mí, ọ̀pọ̀lọpọ̀ á sì máa ràn ọmọ nu di ọ̀la. I support Governor Seyi Makinde for the steps he took, for all the statements he uttered. Anything tí bàbá yẹn ó bá ṣe láti ràn wọ́n lọ́wọ́ kò ń ṣe níta gbangba náà. Kò mí pé nítorí pé wọ́n sọ òótọ́ jáde wípé wọ́n sì lè ràn wọ́n lọ́wọ́, àní kófin ṣe nǹkan tó fẹ́ ṣe àbí kófin gbégbèsè tó bá fẹ́ gbé. Gómìnà ni mí. Ṣé bí àwọn adájọ́ ṣe ń ránṣẹ́ sí àwọn tí wọ́n ṣe olórí Nàìjíríà, tí wọ́n ṣe nǹkan tí ò dáa, tí àwọn adájọ́ sọ wípé kán wá sí court tí wọ́n dáhùn yẹn, ṣó pọ́n yín lé ni? Ẹ máa face reality. Ẹnìkan tún mo tún rí ibì kan tán ní pé nǹkan ògo wẹ̀ láàrin Seyi Makinde àti Oriyomi Hamzat ṣọ́fẹjọ́ sùn wá ni. The governor must say what a good leader must say on this matter. Nígbà tó bá hold mic, àwa ni Seyi Makinde address. Seyi Makinde is the leader of this state. He should not support what the law will not support. And nígbà tí òfin bá ṣe investigation tó yẹ̀wò fínífíní gẹ́gẹ́ bí governor Seyi Makinde ṣe sọ, òun ló fa irú bẹ́ẹ̀lì yìí. Tó bá jẹ́ pé òfin rí wípé àwọn ní fúnrara wọn ni wọ́n kí ni ẹ̀sùn tó fún wọn yẹn náà, ni wọ́n conspire láti rí wípé àwọn ènìyàn kú, òfin ò lè release wọn. Òfin wa náà ò gọ̀ tó bá déwájú adájọ́ tó ń ṣe ìdájọ́ yẹn. Ọlọ́run Olódùmarè á bá mi lọ́ra ẹ̀mí yín. Lágbára Ọlọ́run, wọn ní ṣì yín mú, wọn ní ṣì yín ta. Gbogbo àwọn ẹ̀sùn táwọn ọlọ́pàá náà kọ sílẹ̀, gbogbo yín pátápátá lẹ kú iṣẹ́. Ṣùgbọ́n mo mọ̀ wípé bí wọ́n bá ti ń lọ tí wọ́n bá ti ń bọ̀, tí òfin bá yẹ̀wò fínífíní, òfin ò ní jẹ́ kí olórí ó kó sípò ká. Tí Oriyomi Hamzat bá ṣe nǹkan kan lọ́la, tí èmi Olúwaṣeun Àbẹ̀kẹ́ ọmọ Adébóyè bá rí pé eléyìí tó ṣe ó jẹ̀bi, mo lè má sọ̀rọ̀, mi ò ní jáde láti protect ẹ̀. But this one, Ọlọ́run Olódùmarè á bá mi yọ. Ọlọ́run Olódùmarè ó bá mi yọ Queen Naomi.
Queen Naomi ṣẹ̀ṣẹ̀ lu ọmọ nìbàdàn ni, kò lu ọmọ lákùrẹ́, kò lu ọmọ ní gbogbo ibi tó ti ń ṣe káàkiri. Kí ló dé tá a burú báyìí nílẹ̀ Yorùbá náà? Kí ló dé tá a burú báyìí? Kí ló dé tá a níkà báyìí? Kí ló dé tá a kì í support ara wa? Kí ló dé tá a hate ara wa? Okay, nígbà tí wọ́n wá sọ wípé ọmọ 35 kú, tí yẹn sọ wípé wọn ò sọ̀rọ̀ nípa ọmọ 35, wọ́n sọ̀rọ̀ nípa èèyàn méjì. Okay, kí wọ́n tún wá pa èèyàn mẹ́ta kó di èèyàn 38 tá lose. Ẹ̀kọ́ péré tí mo lọ sọ́dọ̀ Oriyomi ni mo ti lọ o, mi ì parọ́. Mo ṣẹ̀ṣẹ̀ ń plan pẹ̀lú èèyàn kan wípé a tún máa lọ, ṣùgbọ́n mo sọ fẹ́ni yẹn wípé Ọlọ́run ò ní jẹ́ a rí, Ọlọ́run ò ní jẹ́ a lọ, torí pé ọjọ́ tí ẹni yẹn dá fún mi pàdéjọ́ máa lọ ó ti kọjá ọjọ́ sitting. Mo ní Ọlọ́run ò ní jẹ́ a lọ. On the 13 yẹn máa kọjá, Ẹlẹ́dàá wa ó máa jẹ́ kó fún wọn ní bail. Bẹ́ẹ̀ bá lọ sọ́dọ̀ rẹ̀ níbẹ̀, Oriyomi did not even care for himself. Ìṣòro ẹyọ kan, ṣé àwọn pé mo sọ wípé Oriyomi was fine. Ìṣòro ẹyọ kan tí Oriyomi ní níbẹ̀ is the death of those children. Ẹnu ìbànújẹ́ ẹyọ kan tó ní nìyẹn. Ẹnu ìbànújẹ́ ẹyọ kan tó rán mọ́nu nìyẹn. Torí àwọn ọmọ mi ni. Torí àwọn ọmọ mi ni ẹ ṣe. Torí àwọn ọmọ mi ni. Ẹyọ ìbànújẹ́ ẹyọ kan tó ní nínú ibi tó ti mọ́ yẹn. He was fine. Kò ronú nípa tara ẹ̀ rárá. Mo tún sọ, kò ronú nípa situation tí wọ́n lọ jù sí yẹn rárá. He was ready to face it. Mo tún sọ torí ìgbà mo sọ lọ́jọ́ sí wọ́n ni mo ti sọ̀rọ̀ jù. He was ready to face it. But ìrònú ẹyọ kan tó ń rò kò ń ṣe nítorí pé ó wà nínú situation yẹn. Ìbànújẹ́ ẹyọ kan tó lè jẹ́ kó ní depression kò ju ikú àwọn ọmọ yẹn lọ. So ń sìn ta ló wá lò wọ́n? Èmèrè ni Queen Naomi ló lò wọ́n. Oriyomi ló lò wọ́n. So ta ló lò wọ́n báyìí? Ẹ wò, ṣé rí ẹ̀yin Yorùbá yìí, Ọlọ́run máa ṣàánú yín o. Bóyá wà dúdú ni mo dẹ̀ máa sọ. Ọlọ́run máa ṣàánú wa o. So bí wọ́n ṣe tún wá fún wọn ní bèrè yẹn, I am surprised pé mo tún lè rí èèyàn tó máa bínú. Táwa máa gbé gbogbo wọn ṣépè. Kódà. Bọ́mọ tiwa náà bá wà nínú ìṣòro tó jẹ̀bi, gbogbo ọ̀nà la máa sá kiri. Ẹlòmíì tí ò délé ológun rẹ̀ á máa wá fòràn kiri. Ẹ ti ẹ̀ ronú iye àwọn ènìyàn. Wọ́n dáwó fún ó nọ́mbẹ̀, wọ́n ṣe fún ó kó jẹ ni, wọ́n ṣe fún. Ẹ ti ẹ̀ ronú iye àwọn èèyàn tí ìdúró ní àárín àwùjọ Oriyomi àti Naomi. Ẹ ronú iye àwọn ènìyàn tí ìbànújẹ́ yẹn tó máa rìn mọ́lẹ̀, ìyẹn àwọn tí wọ́n ń jẹ lábẹ́ wọn àtàwọn tí wọ́n ń rí gbà lọ́wọ́ wọn. Ẹ jẹ́ àrò. Ẹ má jẹ́ kí inú wa máa dùn sí ìbànújẹ́ ọmọlàkejì. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ò fẹ́ o. So, gbàdúrà fún yín. Ọlọ́run Olódùmarè á bá wa yanjú gbogbo yòókù. Ìṣòro yòókù máa bíyá. Àdúrà fún gbogbo àwọn tó ń ṣépè fún yín. Èdùmàrè máa dáríjì wọ́n. Èdùmàrè á dáríjì wọ́n. That is all. Nǹkan kan dẹ̀ wá sọ́kàn mi. Ewé aràn ò rán mi létí. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Ewé aràn ti rán mi létí, wọ́n ti gbé wá. Mo rò nǹkan kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti jẹ lára Oriyomi àtẹ̀yin tẹ́ ẹ ti jẹ látara Naomi, ẹ ṣe dáadáa o. Ẹ ṣe dáadáa rárá. I don't want to mention name. Tí n bá fẹ́ mention orúkọ, mo mọ ẹ̀yin tẹ́ gbajúgbajà tí mo lè dárúkọ yín. I am not begging for love. I'm not begging for respect. I command respect, but I cannot command love. Love is a feeling. If you don't love the truth, you cannot love my family. Not even to talk about me. Tó o bá ti like òótọ́ o lè fẹ́ràn tèmi. I am too blunt when it comes to saying the truth. I am too blunt. And I used to stand by whatever I say. Lọ ṣe investigation mi. Nígbà tí Àdàbà TV tó lọ mispresent show tí mo ṣe tí mo dárúkọ Alájà Kaola.
ẹnìkan pè mí ló dalẹ̀ ló ń dá comment yẹn mi ò reply comment yẹn kankan nínú gbogbo nǹkan tí mo padà lọ wò lẹ́yìn ìgbà tí mo ṣe show yẹn tán torí pé mi ní interest láti jẹ́ kán sọ kéèsì yẹn di yamayama bọ́n ṣe báyé kéèsì Mohbad jẹ́. I'm not begging for love. If you like, love me. If you don't like, don't love me. Ìgbà tó love, ìgbà tó denge love ẹ gan kò wúlò fún mi. So tó bá wá love me na you sabi. But me, I love everybody. I don't hate you. Ìyẹn lọ́lọ́run fi máa ṣe ìdájọ́ láàrin wa. I don't, even if you are my enemy, wo lọ bèrè lọ́wọ́ àwọn tó ti bá mi ṣọ̀tá dáadáa, tó bá mi ṣọ̀tá ojúkorojú, tó fẹ́ gbé mi ṣubú nígbà tí nǹkan gbóná, ìgbà tó gún dìde sí wọn. I stand by them. Níbi kíní tá a ṣe fún Alaska tí mo ti record Alhaji Gboyega Galawa yẹn, kí ló gbọ́ tá Alhaji Gboyega Galawa sọ ńbẹ̀? Ṣé wọn mọ̀ mi àbúrò mi, a mọ̀ dúró tìyàn. Inú ìṣòro lèmi ti ń dúró tìyàn, kì í ṣe torí pé ó jẹ́ internet. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ti gbà tẹ́ ti jẹ tí Oriyomi ti forí la ikú fún. Ẹ ṣe dáadáa o. Ẹ ṣe dáadáa o. I was searching the internet every day. Maybe I will find just one or two gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń wá ní ìlú Nínéfè lọ́jọ́ yẹn pé tá bá lè rí ẹnìkan àbí Sodom and Gomorrah ni tá bá lè rí ẹnìkan tó yí padà sí mi tàbí èèyàn méjì kò wá sí ẹnìkan tó lè torí Oriyomi di blogger. Ẹ ṣe dáadáa. Wàláhì ẹ ṣe dáadáa. Mo ń send message sí Mọ́gàjí pé mi ìdẹ fẹ́ sọ àwọn nǹkan yẹn pé mi mọ̀ bí mo ṣe fẹ́ present ẹ̀ tí ò ní bí yín nínú. Ẹ ṣe dáadáa. Ní àsìkò yìí ó yẹ kó rí íńtánẹ́ẹ̀tì kó dàrú kí adájọ́ wọ orí íńtánẹ́ẹ̀tì kí orí ẹ̀ wú pé ọmọkùnrin tá jù sí àhámọ́ ẹ̀ àṣérò èèyàn báyìí ni. Bó tẹ̀ jẹ́ pé àwọn náà ti lè máa rí díẹ̀ tẹ́lẹ̀. Ẹ wo àdúrà àwọn èèyàn tó ń sunkún fún, ẹ wo àdúrà àwọn èèyàn tó ń gbára yílẹ̀, ẹ wo àdúrà àwọn èèyàn tó ń sọ̀rọ̀, ẹ wo àdúrà oore tó ti ṣe. N tó save Dorcas nìyẹn nínú Bíbélì. Dorcas was dead. When Jesus was passing, they called Jesus. Torí Ọlọ́run wá bá wa jí o. Opó ni mí o, ló fún mi lóúnjẹ o. Aṣọ tó fún mi leléyìí o. Lọ́jọ́ tẹ́bí ń pa mí òun ló fún mi lówó o. Lọ́jọ́ tí à ń jẹ mí òun ló gbà mí o. Lọ́jọ́ tí mo sùn síta òun ló ní kí n máa bọ̀ nínú ilé. Nǹkan tó jí Dorcas dìde nìyẹn. Ohun tí Jésù Kristi fi jí Dorcas ó nìyẹn. Àwa rí ẹni. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jáde tí wọ́n ṣèwọ́de. Wẹ̀yìn tẹ́ ẹ ní access sí phone ní orí internet, mo expect many of you to become bloggers. Bí gbogbo yín ṣe máa ń lọ sí ọ̀dọ̀ rẹ̀ láti jírí wípé ní orí íńtánẹ́ẹ̀tì ẹ fi ẹ̀dùn ọkàn yín hàn. Ẹ̀yin tẹ́ ẹ ní access sí phone tẹ́ ẹ dẹ̀ lè sọ̀rọ̀ ni mò ń sọ o. Àwọn ìyá tí wọ́n jáde tí wọ́n wọ́de yẹn, many of them go dọ́dọ̀ Oriyomi rí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti torí tiyín torí tí Oriyomi ṣe fún yín ni wọ́n di bloggers. Àwárí ìkọ̀kan nínú àwọn tó dúró oore, nínú àwọn ènìyàn tí Oriyomi ti fi orí la ikú fún, nínú ohun tí wọ́n tó fi ń dè pé ó ṣe báyìí nígbà kan, ó ṣe báyìí nígbà kan, ó ṣe báyìí nígbà kan. Nítorí ìdí èyí bó tilẹ̀ pera rẹ̀ ní Jésù ẹ kàn má gbélébù. Àwárí àwọn tó lè di blogger wípé èmi ni mo jáde yìí o, ẹ dákun ìjọba ẹ gbà mí o, Oriyomi ló ṣe báyìí fún mi o, Oriyomi ló ṣe báyìí fún mi o. Ẹ ṣe dáadáa. Ibẹ̀ ni mo parí ọ̀rọ̀ mi sí. God bless everybody watching me. Yeah, mo ti béèrè lọ́wọ́ wọn nǹkan tí wọ́n really ń fẹ́. Wọn ò dẹ̀ sọ fún mi. Bóyá wọ́n máa jáde later láti jáde fún mi. You know, I used to tell you, come out for me, abuse me, say anything tó bá wù ẹ́. If I even want to say anything, I can mention your name. I will not fight you. I am not on internet to fight. I am not a fighter. I'm a peacemaker. I'm a child of God. Ó dẹ̀ máa rí ẹwà Jésù yẹn lára mi. Mi ò pé o. Lọ́jọ́ tí n bá bínú má lọ gbé moment later o. Mi ò pé bó dẹ̀ gbé na. Ṣùgbọ́n ẹni tí ò bá yẹ lẹ́ni tó yẹ ká ṣépè fún tàbí tó yẹ ká bú tàbí tó yẹ ká kàn má gbélébù, mi ò ní mú òkò láti sọ́ọ̀lù. You understand?
mi ní mọ́kò láti sọ̀lù. Mo wà surprised pé gbogbo àwọn tí Jésù Kristi la ojú afọ́jú fún, àwọn arọ tó gbé dìde, àwọn tó káàkiri fún, ní àdúrà àwọn multitude tó fún lóúnjẹ ní Capernaum, níbi marriage ní Capernaum, adẹ̀sì rí across, gross of voices tó ń sọ wípé dá Bánábà sílẹ̀ fún wa, ẹ kàn án má gbélébù. Ṣé ti rí wípé kò ń ṣe ọ̀dọ̀ wa nìkan láyé ti le, ayé le throughout the world ni. Abájọ tí wọ́n sọ wípé inú Ọlọ́run bàjẹ́ nítorí pé ó dá èèyàn. So nínú gbogbo ohun tá a ti ń wò lórí íńtánẹ́ẹ̀tì látijọ́ tí Oríyọmí ti bẹ̀rẹ̀ kọ́kọ́rọ́ alátẹ ní Pensioners FM, tó ti bẹ̀rẹ̀ kọ́kọ́rọ́ alátẹ ní Pensioners FM, kọ́lọ́run tó yọ̀ǹda gídìgbò fún un. Bad side ẹnìkan lẹ̀ ń rí láti máa sọ nípa ẹ̀, just the bad side. Láti ọjọ́ tí Queen Naomi tó ti ń fún àwọn ọmọ lóúnjẹ, mi ò tí ì bá pàdé lórí íńtánẹ́ẹ̀tì níbi tí Queen Naomi tó ti ń ṣe ọ̀rọ̀ lásán la fi ń gbọ́n sìn láàrin àwọn olóríire, àwọn supporters, àwọn tó máa dá fún àwọn táwọn family wọn ò ní ṣẹ̀wọ̀n, àwọn tí wọn ò ní ṣẹ̀wọ̀n, àwọn tí wọn ò ní rí àkóbá wípé Queen Naomi ti ń ṣe tipẹ́, ó ṣe báyìí níbi báyìí. Kò sí eléyìí tó go viral àfìgbà tó wá lo àwọn ọmọ nìbàdàn. Ohun tó kó bá wa ní Nàìjíríà rèé, ẹ jẹ́ n sọ fún yín. Ṣẹ́rí, many of those leaders are meant to do good. Wàláì, ọ̀pọ̀lọpọ̀ nínú. Ṣẹ́rí, Tinubu tó ṣe dáadáa níjọba Èkó, ó ń tiraka láti ṣe dáadáa. Moment tá wà yìí, èmi ń sọ fún yín, mo expect ẹ̀. Ó ṣe ẹni tí ò bá ní focus pé mo ignore nǹkan tán sọ, wàláì kò lè ṣe dáadáa fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Kò lè ṣe dáadáa fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Torí kó tó bẹ̀rẹ̀ ìjọba yẹn ni wọ́n á ti máa sọ lóko. Ṣèyí Mákindé ò lè dá lójú ẹni, ó ti dá lójú ti tèmi o. Ó dá lójú ti tèmi. Ṣèyí Mákindé ò ní dá lójú àwọn èèyàn kan láíláí, nítorí pé ọjọ́ tí Ṣèyí Mákindé ti débẹ̀ náà ti gbógun tì. Kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ o, nígbà yẹn inú pandemic la wà. Kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n kàn swear in. Pandemic ò jẹ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́. Òun ni natural tsunami ìṣẹ̀lẹ̀ ní ìyànà church kan ni lójó ti rọ̀ tómi ti ṣe. Náà ti ní Ṣèyí Mákindé ni o kò provide. Ìjọba Jímọ̀bí tó dẹ̀ kúrò ńbẹ̀ kò mọ̀ wípé pé ìyànà church ò wà okay. Ẹni tó ṣọdún mẹ́jọ ò mọ̀ pé ìyànà church ò wà okay. Ẹni tí ò tí ṣoṣù méjì, òun ló máa lọ bá wọn ru yẹ̀pẹ̀ sí ìyànà church. We don't face the reality. We don't wàláì àdá rárá. Bí Yálíà ṣe vice principal mi, Elder Kínrìnadé Ọdẹ́rìnwálé, Elder Ọdẹ́rìnwálé, Dádì Rọ́mọkẹ́, bàbá ọ̀rẹ́ mi, Elder Ọdẹ́rìnwálé, Dádì Pọ́nlé, Dádì Ṣẹ̀yẹ, vice president mi, vice principal mi. Kò sí nǹkan tó lè ṣe, bọ́n fẹ́ lù ẹ́ pa. Ohun tí wọ́n fi máa parí ẹ̀ ni pé Ọlọ́run ni ó tún ọ ṣe. Lábá sọ wọ́n di bàbá, Ọlọ́run ni ó tún ọ ṣe. Ọlọ́run ló máa tún yín ṣe, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ọlọ́run ni ó tún yín ṣe. Ó dàbọ̀. Ọlọ́run ni ó tún yín ṣe. Ọlọ́run ló máa tún yín ṣe. It is well.